Mo nígbàgbọ́ pé Oyetọla yóò gba ẹ̀tọ́ ẹ̀ padà láìpẹ́, Akeredolu ló sọ bẹ́ẹ̀. Bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Gbóyèga Isiaka Oyetọla bá mí kanlẹ̀ lásìkò yìí tó sì fọwọ́ gbáyà pé sáà ìṣàkóso ẹlẹ́ẹ̀kejì rẹ̀ nípò gómìnà máa ṣeé ṣe, ó tó bẹ́ẹ̀ dáadáa torí ọkùnrin náà ti rẹ́ni fi lọ́kàn balẹ̀, kì í sì ṣe èèyàn ṣákálá o. Gómìnà ìpínlẹ̀ Ondo tó jẹ́ alága àwọn gómìnà ìpínlẹ̀ Yorùbá àti amòfin àgbà nílẹ̀ wa SAN ọ̀gbẹ́ni Olúwarótìmí Akeredolu tí wọ́n ń pè ní Àkẹ́tì ni ó ló dáhùn lójú pé àbájáde ẹjọ́ awuyewuye èsì ìdìbò sípò gómìnà Ọ̀ṣun tó wà ní kóòtù kò lẹ́jà ń bákàn nínú rárá. Ó ní dídùn lọ́sàn yóò so fún Oyetọla nígbẹ̀yìn tí yóò sì jókòó tepọ́n sórí àga gómìnà láti máa bá sáà kejì rẹ̀ lọ àti pé ọ̀rọ̀ náà kò ní pẹ́ rárá. Akeredolu sọ̀rọ̀ yìí níbi ayẹyẹ ètò ìsìnkú màmá rẹ̀ olóògbé Grace Akeredolu èyí tó wáyé lọ́jọ́ àbámẹ́ta sátidé ọjọ́ 12 oṣù kọkànlá yìí nílùú Ọ̀wọ̀ ìpínlẹ̀ Ondo. Ọ̀pọ̀ àwọn èèkàn láwùjọ, àwọn olóṣèlú, àwọn adájọ́, àwọn ọba aláyé àtàwọn oníṣòwò ló péjú síbi ayẹyẹ náà. Lára wọn ni igbákejì olórí orílẹ̀-èdè wa ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gómìnà ìpínlẹ̀ Ondo nígbà kan Olúṣẹ́gun Mímíkò àti tèkìtì tẹ́lẹ̀ rí Káyọ̀dé Fáyẹmí, ti Ọ̀ṣun Gbóyèga Oyètọ́lá àti ọmọọba Dàpọ̀ Abíọ́dún láti ìpínlẹ̀ Ògùn wà níbẹ̀. Lẹ́yìn tí bíṣọ́ọ̀bù ìjọ Anglican ẹni ọ̀wọ̀ Stephen Fágbèmí ti parí ìwàásù rẹ̀ níbi tó ti rọ àwọn olóṣèlú pé kí wọ́n ṣàbẹ̀wò sáwọn ilé ìwòsàn láti rí bí ìpọ́njú àwọn aráàlú ṣe pọ̀ tó, Akeredolu fèsì. Ó láwọn gómìnà ń gbìyànjú o, ìgbìyànjú wọn lè má tó, ó sì lè ṣàìdára jùlọ, ṣùgbọ́n òun mọ àwọn gómìnà dáadáa nípìnlẹ̀ Yorùbá tí wọ́n ń ṣe bẹbẹ. Àsìkò náà ló tọ́ka sí Oyetọla ló bá ní ọ̀kan nínú àwọn gómìnà tọ́kàn mi nífẹ̀ẹ́ sí jùlọ ló jókòó yìí, mo sì fẹ́ kó lọ fọkàn balẹ̀, bóyá ó fẹ́ o tàbí ó kọ̀ o, ó máa gba ẹ̀tọ́ ẹ̀ padà láìpẹ́ jọjọ. Làwọn èèyàn bá hóyè wọ́n sì pàtẹ́wọ́ bí Àkẹ́tì ṣe ń bá ọ̀rọ̀ rẹ̀ tẹ̀síwájú. Tẹ́ ò bá gbàgbé, ìgbẹ́jọ́ sì ń lọ lọ́wọ́ níwájú ìgbìmọ̀ tìrìbùnà tó ń gbọ́ awuyewuye èsì ìdìbò sípò gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun. Oyetọla àti ẹgbẹ́ òṣèlú rẹ̀ APC ló wọ́ sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè ti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP tí wọ́n kéde pé ó fẹ̀yìn rẹ̀ jọlẹ̀ lọ ilé ẹjọ́ náà. Ó ní òjòrò àti èrú gidi ló fi jáwé olúborí, kí wọ́n bóun yiri èsì ìdìbò náà wò kí wọ́n sì kéde pé Adélékè kò wọlé, òun lòún wọlé. Ọjọ́ 3 oṣù yìí ni ìgbìmọ̀ tìrìbùnà náà jókòó kẹ́yìn. Ọjọ́ 16 ni wọ́n ní ìgbẹ́jọ́ yóò máa tẹ̀síwájú lórí ẹjọ́ ọ̀hún. Faith Adébọ́lá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye online.